For as it is appointed unto man who wants to die, thereafter judgment, we hereby commit the body of our dear sister, Mrs. Josephine Adeola Adereike Adejobi unto Mother Earth. And we say, dust to dust. Ashes to ashes. And heart to heart. We do this in expectation that on your exhortation there, we shall meet our sister with a transformed body and we shall pass no more. Iti agoni yarawa arira wa ayomorawa Jesu ni yoshea.
the Holy Spirit, who is the owner of all comfort. We bring you consolation. I know this is very tough, and it's a very difficult situation for you, but I am asking that the Holy Spirit by himself will comfort you in the name of Jesus. I agree that this is a great loss indeed, but definitely the Lord allowed it, and he must have allowed it for a specific purpose. He knows why he allowed it, and he definitely knows what to do to bring you comfort and consolation. It is well with you, Dr. Adejobi. It is well with you in the name of Jesus. Hello, Daddy. Yes, sir. We have conducted the funeral service. Yes, yes. I took him to my house. He's in my house. Yes, he's with me right now. All right, Daddy. All right, sir. Yes, sir. Doctor, the senior pastor would like to speak with you. Hello, Daddy. I suggest you speak with him some other time, sir. All right, sir. Yes, sir. Why? 15 years of marriage. And all its blessings. God like that. Why? You were with the three evil boys in the fairy forest. They escaped death. Why did you choose not to save my wife and then you came to your mom? Why, God? Why? Why? Dr. Adejobi, you have to take heart. Take heart? Take heart, you said, Pastor. After losing my wife and three kids, take heart? Pastor, don't be wicked. Doctor, be calm. Be calm. You have to be calm to accept this as someone who is in right standing with God. No. It's not real. It's not real. Dr. Adejobi, we may not understand why, but the Holy Spirit does. God knows why he accepted and allowed this to happen to you. He does. He chose to look the other way when the devil came to my own side. He chose to neglect me. No, Doctor, don't go that way. Don't go that way of thinking. Doctor, please don't go that way of thinking. Please don't. Because I'm a doctor? No. But because you are a new creature in Christ, who knows about God's faithfulness and his goodness? It's all right. Now I understand.
Now that the one who destroyed the household of the patriarch Job has chosen to destroy mine, where do I start from? No. Where do I start from? Doctor, the God who restored the fortunes of Job will equally restore your own fortunes. He will.2 months now that you left me. Is it true that you are all gone? Ah, Ikoma Nikao. Please, just take care of.
My wife, my beautiful wife, Adeola, Adeshewa, Adeshogo, Adiri Ike, Omoba Adewumi. Ipashogu lasan ewa. Ewa iba ate ile odeboji. Ṣùgbọ́n ẹwà rẹ̀ ga, ó tayọ ojú rẹ̀ ge. Nítorí ìwà gangan lọ́ṣọ́ ẹwà. Adeola, ṣebí mo fi ọtán ni mo dẹni ìlàwùjọ? Lólùfẹ́ ẹni, ẹni bí ọkàn mi, ayọ̀ ọkàn mi. Ikú wá já gbà lọ́wọ́ mi. Ní ọlá àwùjọ, ó fi kìkì inú ṣẹwà, ó tún fojú sí òrìńté. Adeola, bí kò bá ti ṣe ní níkàtàn, tí kò gbomi jẹ́ lójú ẹni, a ní kí lẹ fẹ́ fòun ṣe, òkú ti dá lóró ná. Ikú àlùmọ́tú, ìkànìyàn ikú. Ọ̀dájú ni ọ ikú, ọ̀daràn sí ni ọ pẹ̀lú. Ikú, ó ṣe yí tán. I'm naked. My garment of honor. I'm gonna be roasted in fire. Because God is not Joe. My wife. My beautiful wife. My wonderful wife. Adiri Ike. Adeola. I think you're gay. You walk on Galewa. What type of dream is this? Daddy, is that Pastor Deji? Yes, Daddy, this is Pastor Deji, sir. Please, may I know your location at the moment? Where are you? I'm on my way to the supermarket, sir. Please, you need to do something urgently for me. Do you know the... the Royal Specialist Hospital? Yes, I know the place, sir. I know the Royal Hospital, yes, sir. Please, can you kindly... quickly go there now and... check for me what is happening to
Prince Adejobi. All right, sir. Consider it done, sir. Thank you very much. I'll be expecting back your call. All right, sir. Bye-bye, sir. Yes, sir. Lord, I pray, in the name above every other name, for this your son, Prince Adejobi, that you who still the storm in the days of the disciple on that lake, you will still the storm in his life. Ah, Dr. Kinyele. Welcome, sir. How are you? Is Dr. Adejobi on seat? I need to see him. No, he's not in. But I'm surprised he left without his car. I saw him walking towards the forest that is behind the hospital. Forest behind the hospital? Yes. There's a forest behind this hospital? Yes, sir. Oh, there's no forest. Oh, my God. You know how to get there? Yes, sir. We need to get there. Immediately. I have some. It's urgent, please. It's urgent. We have to get there immediately. We need to get there. Please come with me. We need to get there. Bade do lapo okurin oku ewo oko o se ku omo ojo to da fun o o so mo loku be ni a ni sin pe loku e to da fun o ni ko mi o ma le tente gori esin are ma de do lapo apun o so do omo okun o ta ja lawin kare to da fun o oku amọ mara nko ni ko ye so ma gbon yi o ma gbon yi
Olori, akogi ogboro sojo. Ma jeun re. Ma jeun re, on to ti sele ti sele, ko si ta ri se si. Olori jeun. Pastor, e mo seun won ran se pe yin e si da mi lohun ah olodo o ma gbe yin ga aya oluso agutan mo dupe iledura to ran yin se yo ma gbe yin ga are ma de dola po O fola se busu. O fi ibora bi aso. O go ni tire. Beni. Irawo to ran o waye lojo kini ana. Kiki mole ni. Eledua to si ran o waye. O ran o waye ko dele aye wa joba ni. O wa dele aye ontan. O fola se busu. O fi kiki o gobora o do le aye tan are mo ota wa kora jopo won didi ogun si o awon ota wa kora won jopo fun ogun awon ota kora won jopo fote ha amon bo le oko gun ota opo to iwo lo segun gbogbo ota eleda to ran owaye wa leyin re ko si ni pada leyin re iwo lo bori won gberanle dide dide are ma de dola po o so kan kini tori ki de ba ni ka yeri o de bolugbon lojo kini ana olugbon mu ti e mara o de ba resa aresa na mu ti e mara koda o de ba jobu nu we mimo Job na la iponjo koja. E se mo dupe kabiyesi. E se ba mi dupe lowo pastor wa ati awon mi wa. Won duro ti mi gba gbogbo ani. Won ti e fun minister ara nigba ti sele ti sele. Ah, pastor. Le kan si mo dupe o. Mo dupe mo tope da. Aya oluso agutan. Olorun o ni pada leyin yin. Amen. Mo dupe. Olorun lo lope. Olorun lo logo. Are ma de dola po ogun esan lo nja ogun esan ben ni ogun esan ni ogun esan ke o ti gbagbe ni are ma de dola po kabiyesi mo ti gbagbe ten so ye mi o ko be a si ibere ogun ni ibere ogun la si ri enikan yin mo pin ogun ohun to sele lo fa sababi mo fe ke teti bele je ke gbo to sele to fa sababi ya ogun are mo ne nkan bi odun 17 seyin mun la re mo wonu afin wa o wa waasu jesu femi ati olori mi eyi on ni iya re abi be ko olori be kokun ni kabiyesi o fi da wa loju pe jesu lona otito ati ye be la si faye wa fun christi ta si da tun bi ko pe ko jina si asiko on on la re mo wonu ilu iwa on pelu awon ajinrere merin ni won gbe agbaya nu isoje olosu meta kale ninu isoje on opo okan yanturu lo faye won fun jesu gege bi oluwa to lugbala ninu won la roso araje
arilebo logun sugbon kekere niyan o ohun to sele lo set si sojo ohun o pari o lo fa sababi Prince Adejobi, you led the people in this great exploit. It was God, sir. We did as the Lord instructed us to do. This is great. To God be the glory. Pastor, sir, this village was under a thick cloud of darkness before that crusade. After that crusade, the Lord used that crusade to bring down all the high places of Satan in this village. And also we roasted every altar of darkness in this town. You are indeed a God-sent deliverer to this land. Truly, a real liberator of people from darkness. Kabiyesi, sir. What's it all? You want to go to Jekwe Olong Loro Wanse? Only that is Jisette Olong Loro Wanani. Hey, Lori. Amao. Omo Deba Buroko. Ko gboro duro oju eyin tori jo ta ba buroko ko lo lowere wo pa ni tomode ba buroko ko gboro oju eyin ah eda to ba ya so megun loju o gboro mura iwo yaja ni eni ba se fori ko le agbon o gboro won liberty re daada ni eda to ba ya so loju egun o gbodo mura ija ni mo ti ba fori ko le ejo ko do wo ile be se re dada oro agba be ni isoji olosu meta ohun oni o bere ogun aremo adedola po ati tidile mi lose gan ti isoji olosu meta ohun pari o ni opo aye pe pade gbogbo elegbe okunkun ti gbogbo agbegbe aye gbori kabiyesi opo aye seyan lo nje opo aye emi akuku ni opo aye ni alaga gbogbo gbo fun gbogbo egbe awo toso taje temere tawopa ah ti bebe lo o pe ipade leyin igba ti soji nla na pari ipade nla na wayi le ilu aterigbogun iyalode kini se to gboro jise fun mi le aje o si jele o mo kabiyesi agbedo apapo eleye ilu oba ati gbogbo ilu betetadinogun to yi agbegbe aye gborika ni won ran mi ise si o gba kabiyesi ewé àkókò ẹtù ibọ. Bẹ́ẹ̀ ni kábíyèsí àbọ̀rọ̀ là á sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ á dòdìdí
tó bá kù wọn nìkan kábíyèsí tú èrò inú rẹ pa. Àìrí bẹ́ẹ̀ kábíyèsí ó fi mú dánrin ó dàbọ̀. Àpapọ̀ ẹlẹ́yẹ ìlú mẹ́tàdínlógún dáná ogun ránṣẹ́. Sàǹgbá fọ́ kàṣà. Lẹ́yìn oṣù mẹ́ta tí ìránṣẹ́ wọn jíṣẹ́ náà lọmọ ọba mú aya àfẹ́sọ́nà rẹ̀ wá sáàfin láàrin ọgbọ̀n ìṣẹ́jú tó ń wọlé. Sáyà mi rè. Bẹ́ẹ̀ ni ìyá mi. Olúwọ̀mọ̀sí èmi àbí ayà mi ọyá mọ̀ bọ̀. Adéọlá nù. Wájú kò sẹ́gbẹ̀ẹ́ mi ni. Ayọ̀ ọba yóò dá fún ọ, ó ṣoríire, orí adé ó gbé ọ, ó ṣe mo dúpẹ́, ó ṣe. Àrẹ̀mọ Adédọ̀lá pọ̀ bá mi. Àmọ́ lójú kòkòrò. Mi fẹ́ sọ ni wípé ẹni wo ni la fẹ́. Bẹ́ẹ̀ni, àmọ́ mojú lọjà. Ọmọ ẹrẹ wà pọ̀. Ẹyin náà ló fi jọ, ẹni ìyá mi ni. Ẹyin náà ló fi jọ. Mo gbọ́ pé ọmọ ọba ló ná. Bẹ́ẹ̀ni. Ọmọ ọba dé wù. Ọmọ ọba fọmọ ọba. Olúwa ọmọ ọba mo dúpẹ́ o. Èmi nìkan ló ṣe ìwúta. Tọ́ jẹ́ kí ṣe wọ́n sí ìlú wa. Ọmọ ọdún wọ́n náà nínú. Àmì bá mi. Àmì. Ọ̀ ní sórí ibú. Àmì. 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 Yóò dá fún ọ. Ọ̀ sì ní sílẹ̀ tẹ̀. Àmì. Aya mi. Obìnrin. Obìgbà. Nínú ilé wa yìí. Ó yá wá kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ àfẹ́sọ́nà. Jẹun gbàdúrà fún ọ. Àrẹ̀mọ Adédọ́lá pọ̀. Ọmú aya àfẹ́sọ́nà rẹ wá lónìí o. Orí adé ó gbè yín. Àmì. Yóò dá fún ọ. Àmì. Bó ṣe dá fún àwọn ẹni ìṣáájú yóò dá fún ọ. Àmì. Ọba òkè yóò wá sí yín ní ọkọ̀ gbó ọyà gbó. Àmì. Ẹ ń lora yín gbó túútú báyìí. Àmì. Ẹ bá kọ. Àmì. Ẹ bá bo. Àmì. Akọ àbíró. Àmì. Abo àbíyè. Àmì. Bẹ́ẹ̀ ni ó rí lọ́lá àwọn bàbá mi. Kábíyèsí, a ní àyà kìíní ni o. Tọ́lá àgọ́ ọ̀kọjá lójú di ọba ká má kọba èèwọ̀ ni. Ẹ sì kó àmójúbà tí àrẹ̀mọ ọba àti ìyàgbọ́ àfẹ́sọ́nà rẹ̀ ṣe dáadáa lóde. Àwọn alálẹ̀ ìlú yìí á gbé wọ́n. Ìyálóde. Kábíyèsí. Ọba rínú ròde olùmọ̀ràn ọkàn. Ó mọ tí ń gbénú mi. Ó sì mọ tí ń gbénú ẹ̀ pẹ̀lú. Ẹ ṣé. Kábíyèsí ẹ ti tún bẹ̀rẹ̀ wàhálà o. Kí la gbé kí la jù. Ẹ̀dá lè bá ẹlẹ́dàá rẹ̀ wọ jàkadì ogun kó mọ̀ dẹni ẹ̀tẹ́ bí. Kábíyèsí. Ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀ ṣe sọ yìí. Ilé àpènà ni mò ń lọ. Mo wá ní kí n yà kí n kórí adé láàfin. Kò rí bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ rárá kábíyèsí. Ìyálóde. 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 Ẹ̀mí ló mú pé ọ. Ẹ̀mẹ́ta lẹ pè mí kábíyèsí. Kí lẹ fẹ́ mú bẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ń gbénú òkùnkùn ṣe bí. Kó máa rántí ẹni tí ń bá ọba ìmọ́lẹ̀ rìn ni o. Torí pé ọba tí ń gbénú ìmọ́lẹ̀ ọlọ́run ogun ni. Kábíyèsí, ó ti gbàgbé ni. Wo. Ẹni òkùnkùn ó ti ba nǹkan jẹ́ jìnà. Kí ó tó di wípé ọba ìmọ́lẹ̀ ò já. Kábíyèsí, tẹ́tí kò wọ́. Ṣé o rí iná tí ó ń jó ní orí òrùlé rẹ̀ yìí? Yóò jó tipilẹ̀tipilẹ̀ ní kábíyèsí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wọ́n ló pa. Òye ò sì yí ọ pẹ̀lú. Ìbásepọ̀ yìí yí ọ ni. Ò bá rántí ohun tí a ti kọ. Tí ẹni tó bá gba kòtò yóò jì sínú ẹ̀. Ẹni tó bá sì da iná iná jó. Kò jẹ́ rí bẹ́ẹ̀ kábíyèsí. Kábíyèsí, kò jẹ́ rí bẹ́ẹ̀. Ọmọdé kan ọmọ dáadáa kí tọmọ ẹgbẹ́ ọmọ jò. Bẹ́ẹ̀ ló rí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló máa rí. Torí pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ti kọ́. Kábíyèsí, wá gbọ́ ò kábíyèsí. Aró mi ṣẹ́ sí ọ ní o. Ẹgbẹ́ ìyá bá omi lọ. Bẹ́ẹ̀ ni mo sọ kábíyèsí. Tí ò bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé wọ́n ní kí n sọ fún ọ wípé kò lè sí àlàáfíà nílé ọba. Wo lọ padà
ko jise fun gbo eyin e da bi farao pupe eyin ni ko ni si alafia fun emi ati dile mi ati temi alafia nbe fun wa to ipo gbo yin no parun sinu okunkun pa kabiyesi oro re ti ye mi wo mo pada bo mo wa lo tura mu mo pada bo abo olorun awon mogo ogun kan ko tura le oya iyalode oju ti mo di oya jade la fe mi o dugba kabiyesi kin jade kuro da fe re be ni kabiyesi wo je kin so fun e oro ya le o oro ya le o la le iloruko re ebi ni mo so be fun o baba la mo jito oju ase bi le ri won kabiyesi ko si beru rara alagbara ni jesu kristi oba ta nsin teyin na nsin olori awon ogun ni o le o si lagbara e je ki ran yin leti ohun ti iwe mi mo wi eni ti o joko ni bi ikoko ga ogo ni o ma gbe abe ojiji olodumare e di je ka gbadura alagbara lọlọrun mi oba iyalo alagbara ni jesu mi oba to laye atekun re nikawo o ma so ohun ti ko le se baba wa gbagbo adura omo re ami wa duro ti omo re ami wa duro ti iranse re ami oba adegbinru adejobi wa a fi ija ifun oja Ah, you know, I'm going to shoot you. I can't shoot you.
Bi ya lo de se yawo re niyan kabiyesi be ni pastor ija igbagbo lori ajenja nitori latojo ti mo ti gba jesu mi o ba won sogun mi o ba won gbe bo mo be mi o si ba won se gbe aye kabiyesi e je ka fi ogun na le olorun lowo oluwa awon mo bi yo ja fun wa yo si ja ja segun ajabori fun wa pastor njo aye ki omo ogun to jagun lowo njo ye ko gboje gebi ara o ko ye pastor nje eni ti o ba nja ogun nje ye ko fi ese ati ohun aye yi je ara e lowo bi kabiyesi ko ye be ara are ma de do lapo oduro bi akin jesu o sile kun fogun aye omo ogun jesu gboro gboje ge nitori ojo ogun laye beni kabiyesi ogun laye oluso aguta omo ba njagun o si fi ohun taye dira re lowo oh god why praise but you know the scripture that said no man that warreth entangleth himself with the affairs of this world don't you know that scripture pásítọ̀ nígbà mìíràn ọlọ́run a máa fààyè gba ogun kó wọnú ayé ọmọ rẹ̀
yi n to ba mu ni n to fe mu jade sugbon ni ti are mo adedola po o fun are lo sile ko fogun aye o logun abereye fi raye wonu aye leyin odun merin ti isoji na pari o la re mo adedola po ti bere irin kurin emi agbere wa gbe wo patapata aya re ologbe si pariwo pariwo o ni ro nipa ko se pe ko jina sasiko la sire batu asire tu mo mo pe oro yo sokun kon si eyin ijo to wa leko o ngan lo je kin ranse pe yin a be sa fun a ka se le lo se mi la a ka pe si a du o a ko mi la a ni ka pe si la le o ko a ka le si si mi la a ni ka pe si la Kabisi, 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 kabisi. Eja ko eja foriji. Yeah. Mo so fun baba oko. Pe lawon alejo pataki. Amo fariga. Oh, on ara on fere yin dada mejo. Ah. Kabisi. Ah. Yeah. Ina jo mi rara o. Oh, kabisi. Emi o le dorita. Ah. Ina jo mi lara o. Oruko Jesu ma wi tenu. Ah. Ah. Ela. Ejo. Ina. Ina lo njo mi. Ewo. E ba n bare mo eda fu. Eda fu e ba n be. Gbogbo idile ori ade eni ko dari ji mi eda fu. Wi tenu e ki lo se ti won fi ma dari ji e. Oruko Jesu ma wi. Emi. Olu opo aye. Emi ni olori egbe gbogbo aye ti nbe ni gbogbo agbegbe. Better to look good. See, you know about. Ah, ah, but this year it be lock on lock on. See, it be like a baby. See, at this year I'm on. Ah, I'm in the gear of what it done now. I'm in on a lot of work of what it done now. But when I'm on a baby, see this look. I'm in my power. Yeah, you know. Ah, hey, every day. Emi mo pa won baba abesi emi na ni mo ran ya lode ilu oba wa si afi pe ko wa fi aisan si olori lara emi ni ya ina ya ya ina emi ni emi emi ka ina ni mo mo so ina si ile are mo ina o lojo yawo ata omo re meteta ye ina yo aya pastor e se o e ku abewo wa oluwa lo lo pe ma oro kan lo ru mi loju o ni mo se ni ke tele mi wa sinu yara mi ni e da kun e mo binu ibinu ke rara o tori pe eso pe ka wa na la se bua a de ti mo pa le pada se ko lo ni tele pa mi so isele bi lo de ba laafi pelu ku aya re mo atomo meta o ma se o sugbon kini kan ni o wa ye mi o si olohun asi mo bere ese baba laro omo ni abi e inu ese wo ni adirike atawo omo re meteta dise ti o fi re wa de ase kini ebi mo nu oro igan se ba de jola po lo se ade de la po lo se lohun ye mi ni amu binu ye mi ni mama wa olori a ki se olohun eh en to ba de lohun ma salaye olohun tan iro oni ton ton re je ni sugbon kini kan ni gini olohun o je bi wa o se bi eyin agbalagba na le ma so ipe ti ogiri o ba lanu alangba o le wo be
sister Deola o sha ilebi ninu oro to wa nle eh ben o ku de ka to fa won na lo to e se awo ni nkan bi osu mefa seyin oro asire kan da emi pelu won po sister Deola, why did you do it? Mommy, I can't stand the stress of 9 months to have another baby. Not anymore, Mommy. I'm a career woman. I'm okay with the three. Career woman? Is that why you truncated the destiny of a budding star? Oh my God. Did you tell your husband before aborting the pregnancy? Mommy, why should I? He doesn't have time for me. But you knew the demand of his profession before you married him. But Prince is not the only doctor in town. There are doctors who have time for their wives. Sister Deola, you've just committed a grievous sin. This is nothing but premeditated murder. You've just taken a life. So, have you confessed to your husband? Mi o le ro gbo je woro yi titi ti sele yi fi sele. Ade ola seyun. Awon me lo si le kun le fesu. Abalajo, ise dede ise ewo ti o se fun mi o akoba se ti o fa se lorun awon adawo mo ko ba ayo lu se agun o ga ba ise na ti ara ye mi lodi. In Jesus' mighty name, we have prayed. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Please take your seat. Thank you very much, sir. Daddy, I'm so grateful for how the Lord has helped you and your family to do for me. I'm so grateful, sir. To God be the glory. Mm. He wants all the glory. Mm. And we give glory to Him. I'm so glad that I'm back to Jesus. From all those moments of fake faith. Daddy, I realized that I'm so glad to be back to God. And I realized that backsliding opens doors to demonic afflictions. Yes, you're right. It is. And many believers, they are very ignorant of this. Hmm. You know, why Satan needs permission to afflict the righteous. But for unbelievers, they are actually an easy prey. He doesn't need any permission to do anything with them. What a golden truth, sir. Ah, Lord, I thank you for my restoration. Thank you for your grace and your mercy. Holy Spirit, make this a new life for me and a glorious lifelong walk with the Lord. Amen. In Jesus' name. Praise God for a total restoration. Thank you, sir. We praise God. Thank you, sir. May the grace of God be sufficient for you. Amen. As you journey in life in this Christian way. God bless you. Thank you, sir. Excuse me. Oh. Hello, sir. Hello, Sister Dupeola. Good evening, sir. I've been trying to reach you, but your number isn't getting through. Yeah, that may be right. You know how network work in this nation. That's okay. I mean, how is life treating you in this state? Life has been good to me. I'm actually in Nigeria.
But you never mentioned to me that you are coming. I'm sorry, Daddy. It was actually an impromptu arrangement. That's okay. That's okay. Yeah. I'm on my way to the church for the Bible study, sir. Oh, Bible study. Sorry, my dear sister. We no longer hold Bible study on Wednesday. It has been changed to Thursday since 2 years ago. Oh, my God. But it's okay. I'm in the office. Okay. I'll be in the office in a few minutes. Okay. I'll be waiting. All right, sir. Thank you, sir. God bless you, my dear daughter. You have become a legend of the fire. Legend of the fire? How? Just like the three Hebrews. They went into the king's furnace and they came back on hearth. But in your own case, you came back with bones. Thank you so much for your words of encouragement, sir. I really appreciate that. That shouldn't be a problem anyway. There are thousands of warriors who are living with scars in their bodies. But what really matters is that they are living in victory. And you are also living in that victory now. Thanks for your words of encouragement, sir. I really appreciate them, sir. To God be the glory. Every legend of fire has a responsibility to shine brighter. That's my heart desire, sir. There are few books and Bible aids that I need to recommend to you that I believe will be of help to your Christian life and to your shining brighter, especially in this your new level of victory. One of it is Journey to Greatness. The second is The Habits of Outstanding People. I believe they will help you to live a victorious life and they will help your life to shine brighter. They are gifts from my wife and I. And I believe they will surely bless you. Amen. Thank you so much, my pastor. What a favor. Such lovely gifts from your family. Sir, my kind appreciation to mommy, sir. I'm very grateful, sir. Hello, come in. Daddy. Have a good evening, sir. God bless you. Quite the name, you're welcome. Thank you, sir. God bless you. Please, sir. Take I'm happy seat. To see you again, Daddy. How about mommy and the handsome boys? Mommy is doing great. And your handsome friends, they are doing pretty well in their studies in various campuses. Wow, that's great. Good afternoon, sister. Good afternoon, sir. Sorry, Prince. This is Sister Modupe Ola Folarami. She used to be our music director before she relocated to the U.S. and she's a member of our branch in the U.S. Okay. Sister Amodupe Ola, this is Prince Dr. Adejobi, the medical director for the Royal Specialist Hospital here in Lagos. He's a member of our church and a pillar among the men. Wow. Nice to meet you, sister. It's nice meeting the prince. Thank you very much. God bless you, sir. So, how was your trip back home? Fine. All right. Glory be to God. Thank you. Daddy, I'd like to be here on my way now, sir. Okay. Praise God. I'll see you tomorrow at the Bible study, sir. All right. By the grace of God, to be in the Bible study. My regards to mom, sir. All right, sister. All right, sir. Bye-bye. We'll see tomorrow.
You'll be at the Bible study. Oh, I can't miss it. Ah, okay, all right. See you tomorrow. Thank you. It's all right. Daddy, it's nice seeing you again. I know, Sister Abodupela, you came in with your wedding invitation. Wedding invitation? No, sir. He jilted me. What happened? What transpired? Jerry pulled off 6 months ago. I caught him flirting with a Nigerian lady. The lady just moved to the States. And I caught them red-handed. That fateful day, I went to his apartment. And I caught them red-handed. Right in his apartment that day. And I challenged him. He got angry. He beat hell out of me and threw me out of his apartment. I would have called the police, but I just had compassion on him. That couldn't be our fairy evangelist, passionate preacher like Brother Jerry. Jerry has gone deep into the dark corners of the planet. Brother Jerry now swims in the ocean of sexual immorality. He has gone far away from the Lord, Daddy. My goodness. What has become of the brethren of our day, oh? Daddy, are you bothered about Jerry? Why are you bothered about a hardened backslider? I have to be. Because Jesus died and bled for every soul. And Jerry is inclusive. Daddy, but that's his choice. He has chosen his own path. Stop being bothered about him. It's his choice. It's as simple as that. You don't understand. Is he married now? No. But I learned that the lady is pregnant for him. Pregnant for him? Pregnant for Brother Jerry? Jerry does not come to the church again. Once he learned that the news had gone viral, he stopped coming to the church. He changed job, he changed his residence, and changed his phone number. I even learned that he's into drugs now. Drugs? The lady introduced him to the business. Drugs? Yes, sir. Brother Jerry, such a fine evangelist. Ah! Oh, my Lord, are you still delaying your coming? Huh? Ah. Okay, hallelujah. Lekosi kabesi. Bo kiyin ku orire tori eyin gan la ba ma pe ni olojo ayo oni olusogutu agba woni ki mo kiyin woni ki kiyin ku orire kini di to fini ki kiyin ku orire nitori pe e ki se baba nipa ti ara nikan fun doctor sugbon e tu je baba nipa ti emi e sise baba nipa ti ara e tu sise baba nipa ti emi eyin go le ni ola iyi ati eye ojo oni o wa ni ki gbadura fun yin pe be ti se baba nipa ti ara ati nipa ti emi be ti se fun doctor lagbara olorun loruko jesu christi doctor na yo se ju be lo fa won ibeta yi sister bodupe ola. Congratulations. Ohun ti e wa lo si Sokoto. O wa ni apo Sokoto. Adupe lowo Olorun. Mo ki yi ku orire. Olorun to fi awon ibeta yi jin kiyin. O ti mo nte ti la koja. O mo awon igbese te ti gbe. O mo ifokunsin yin. O wa fi awon omo meta yi ofunwoda yin lola lagbara olorun ni oruko Jesu Christi
eh ne padanu kankan ninu awon mo ni doctor be kon ba pa yen da lekan ayo bo lowuro o ni oro olorun wi ayo yin ti de awon loyibo ma npo we kan won ni he who laughs last laughs best leyin leyin e o ni sunko mo e ti so eku te o sun seyin ayo loku te o ma yo bayi mama wa ayo yin o ni di baje ko to di pe adarapo mo agbo fun weje wemu iwo ba oro ti oluso agbo agba ni kin ba yin so mo ni mo so a wa gbadura fun awon ebeta ko to di pe agbo won lo si are gbagede mama wa iyawo oluso agbo agba awon lo ma gbadura fun wa leyin to ba gbadura tan a wa tesiwaju adarapo mo awon eyan to ku ni arin agbo ki aweje wemu ko le tesiwaju mama wa e fun wa ladura e je kan gbadura baba ni oruko Jesu ami oruko Jesu ami Love of God, I'm sure you enjoy what you watch, you learned lessons, and you have been able to connect with the message of the episode. Now, what is the conclusion of the matter? Just like the three Hebrews, they went through the king's furnace and they came out as a legend because the fourth man was with them there. And the man in what you have just watched, Prince Adejobi, also came out as the legend of the fire. You also, I don't know what you are going through. I don't know the area of your storm. We don't know what is in there that you have been exposed to as a result of you serving the Lord. Just as we can see there, I want to assure you, just as the man you watched came out as a winner, he came out victoriously, you also can come out victoriously. All you need to do is just to return back to him. All you need to do is to reconnect back to the one who is the solution to multidimensional challenges of our generation. Weeping may endure for the night, but the joy is always there. There's a man who has gone through the world, who has gone through the storm. There's a man who conquered the world. There's a man who cried on the cross of Calvary, "It is finished." What he has finished cannot finish you. And so, all you need to do is to just roll back, cast back, put your burden on him, because he said in his word, "Cast all your cares." Let him carry your burden. He said, "Come unto me, all ye that are labor and heavy laden, and I'm able to help you." In this world, remember what he said, you have tribulation, he said, "Be of good cheer, I've overcome." And in that storm of life you are going through, you will come out better, bigger and greater. And I can assure you, you will rejoice
And your life will be a testimony, a resounding testimony. It's your turn. Get yourself connected to Jesus. Just pray to him and say, Lord, I want to release my life unto you. And if you want to do that now, we'll pray with you shortly. And those of you who are going through storm, the stiller of storm is still there. Remember on the lake with his disciples in those days, he lifted up his hand and said, peace be still. Remember, in the book of the Bible, in Isaiah chapter 9, verse 6, Isaiah 9 said, he is the Prince of Peace. And he's still the Prince of Peace, perpetual Prince of Peace. The word of the Lord said, is the Lord, he changeth not. The same yesterday, today, and forever. And those of you who want to give your life, let me quickly pray with you. Just bow your head as we pray together. Say after me, Lord Jesus, I yield my life to you. I confess my sin. Forgive my sin. Come into my life. And I want to become your daughter, your son today. Please give me that spirit to follow you. Lord, help me to serve you for the rest of my life. And whatever storm that comes my way, steal the storm for me. Thank you, Eternal Father. In Jesus' name we pray. Father, Lord, as your people have prayed, answer their prayer. And everyone going through storms of life, you are the stiller of storm. I raise the standard of the name of the Lord Jesus, because the name of the Lord is a strong tower. The righteous runneth into it and is saved. Name of Jesus is above every other name. Every knee shall bow. I pray that the knee of their storm will bow. And everyone who have watched through, they will have a new testimony. Thank you, Eternal Father, because it is done. In Jesus' mighty name we pray. Amen.